tó oríṣiríṣi èèyàn ní ń jẹun lábẹ́ ìgbésùnmọ̀mí àti ìjínigbé àwọn ọmọ tí wọ́n jí kó ní oríire local government àwọn ọmọ mọ́kàndínlógójì àti olùkọ́ 6 tá a sì ń wá látọjọ́ 15 oṣù karùn-ún ọdún 2026 àti èrè wọn o àti ìgbúrò wọn o àmọ́ bí wọ́n wà pàtó àti ìmọ̀jọ́ tá a rí wọn àti ẹ̀mọ̀ bọ́yá a rí wọn. Tinubu gan ẹ mọ̀ ẹ pé kábàlù wà. Hello, ṣé ń gbọ́ mi? mo wà pẹ̀lú yín sà. nígbà tí kò tí ì sí lórí oyè ṣé mọ̀ ẹ pé wọ́n dànù sẹ́gbẹ́ kan nígbà yẹn. bẹ́ẹ̀ni. àwọn bàbá sẹ́gbẹ́ tó jẹ́ pé òun náà wá rí ẹrẹ ẹ̀ tó ń bá fi lè sọ̀rọ̀ rẹ́ wọ́n á pa òun kò yá sọ̀rọ̀ mọ́ ní gbogbo ìgbà yẹn. odidi ọdún 3 ní Buhari ò fi yọjú sí. wọ́n jẹ́ ló ràn Buhari lọ́wọ́. bẹ́ẹ̀ni. so tẹ́lẹ̀ ó mọ̀ wípé wọ́n ti máa ń gbọ́dọ̀ fún respect wọn torí kò fẹ́ kú. ó fẹ́ kí iṣẹ́ tó ń ṣe kó tó lè sẹ́pọ̀ òun dá wọn lóhùn ni. ó dẹ̀ ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ yẹn àwọn nọ́ọ̀tì gan ti ń pariwo wọ́n ti rí gbogbo nǹkan tó ṣe kó fẹ́ pín Nàìjíríà ni. gbogbo regional kìíní tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ ó nǹkan tó máa pín Nàìjíríà gbẹ̀yìn nìyẹn. àwa Yorùbá ní ká fún ní support ta lè fún ká ìjẹ́ kó wọlé fún presidency ẹ̀. tí wọ́n bá fi lè dá ẹrù àwọn sójà máa gbàjọba àwọn Boko Haram dẹ̀ ló kún máa ń presently gbogbo àwọn tó ṣe pé wọ́n fún ní kíní amnesty wípé repentant Boko Haram 40% tí armed forces wa Boko Haram ni wọ́n 40% tí ẹwọ bá ṣe pa wọ́n ṣe ń pa gbogbo àwọn top military officers ẹwọ bá ṣe ń pa wọ́n àwọn military officers wọ́n mọ̀ pé Boko Haram ti pọ̀ lábẹ́ wọn jù so gbogbo wọn fíà wọn ò lè sọ̀rọ̀ so àwa ní ká jẹ́ kó rí wa pé ká jẹ́ kí Bọ́lá Tinubu parí gbogbo iṣẹ́ fẹ́ ṣe kó pín wa ìyẹn la lè fi bọ́ lọ́wọ́ wọn. nǹkan tí mo lè sọ ni orúkọ mi ní James ọlẹ́mìlá láti Chicago. God bless you baba. Yes. +234 915 147 9599 +234 915 147 9599 àti +234 you are already introduced Kaba to us. +234 904 851 9362 +234 904 851 9362 àti +234 915 147 9599 nọ́mbà àtẹ láǹfààní àti pè sínú wọn bóyá ṣe káwọn èèyàn fẹ́ pè mọ ẹ̀sẹ̀ tán fóònù eléyìí ni ẹ má bínú mọ ẹ̀sẹ̀ tán táàbù yìí ni ẹ má bínú wọ́n ẹ̀sẹ̀ ń fogún ọdún lóòdù tí n bá offline nísìnyí kọ́ọ̀lù ọ̀ máa wọlé. Mr. Rotimi, God bless you sir. Mi ní wáyé tí o. Madam Ibukun Elizabeth, God bless you ma. Mi ò ní wáyé tí ma. Why don't Yorubas want to declare Yoruba nation? They cannot declare Yoruba nation sir. Treasonable felony ni wọ́n ń pè é. Ẹ̀ntàn bá gbámú kéèsì tí wọn ò kí ń gba lọ́ọ̀yà fún ni sà. Because federal government lè ń bá jagun wọn ò kì í yọ orílẹ̀-èdè kan kúrò nínú orílẹ̀-èdè kan àfi tẹ́ bá rẹ́dì láti jà ǹdẹ̀ rò pé rẹ́dì láti jà so tẹ́ bá ti rẹ́dì láti jà ẹ má declare Yorùbá nation bó ṣe wà nú òfin tó ń fi gbé olúwa rẹ̀ kò ní bọ́m̀bẹ̀ o ń tọ́ yóò máa jẹ wà lọ́gbà ẹ̀wọ̀n ni o mi ò dẹ̀ ní pé mi sí ń bẹ̀ o gbogbo yín náà lè mọ tó ṣẹlẹ̀ sẹ́yìn o gbogbo àwọn tó béèrè fún Biafra nkankan gbogbo wọn bẹ láti mọ́lé nísìn orí ló kó Sunday Igboho yọ o àpariwo ńgbà náà ọ̀dàlẹ̀ lẹ́ ń pè wá o ọ̀dàlẹ̀ gbogbo yín ń pè wá o àwọn pé ọ̀dàlẹ̀ ní kinní kankankan Yorùbá lẹ́yìn tó mọ ibi tọ́rọ̀ yọrí sí gangan lọ̀tá ọlọ́rọ̀ àwa tá ẹni tó wẹjúlẹ̀ rù ń bà àwa la rí kinní ọ̀lọ́ bẹ́ẹ̀ o bẹ́ẹ̀ ṣe gbé ikọ́ la ṣe gbé o wọ́n ní rọ́ ni come on get out ọ̀dàlẹ̀ ní ọjọ́
ẹ sá fún o, ẹ bẹ̀rù ẹ o, ẹ má sùn mọ́ o. Mo ní mo gbọ́, mo yà mẹ̀lẹ̀ ń bẹ̀. Ẹ̀kúlé ojó ni wọ́n ru òkú Akin gbà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó sọ nǹkan nu máa mọ tí wọ́n tó bọ́ lọ́wọ́ wọn. The former Soviet Union divided into 13 countries. Yes, with fight. Níbo wọ́n ti jà? Wọ́n jókòó round the table ni. Ẹ ṣe research yín dáadáa. Soviet Union ọjà, tàná bá jà, tàná fèsì, bó ni wọ́n ṣe jàjà wọn. Wọ́n jókòó yí tábìlì po ni o. Lóòótọ́ orílẹ̀-èdè Amẹ́ríkà wà nínú àwọn tó pín wọn, torí Soviet Union lágbára gan o. Combination wọn yẹn báàdì gan. Bó ṣe yẹ kí combination Nàìjíríà ó báàdì nìyẹn, bọ̀ tèdè wa ò yéra wa, àgbọ́ra wa yé. Ambition wọ̀ dẹ̀ bára wa mú, problem ta ní nìyẹn. Ntẹ́yà Ìgbò ń fẹ́ kọ́ ni àwọn Òròbó ń fẹ́, ntí Òròbó ń fẹ́ kọ́ ni Tífí ń fẹ́, ntí Tífí ń fẹ́ kọ́ ni Niger Delta ń fẹ́. Ntáwọn méjèèjì ń fẹ́ kọ́ ni Yorùbá ń fẹ́, ntí Yorùbá ń fẹ́ kọ́ ni kọ́lọ́kan Haúsá, nkọ́lọ́kan ọmọ Fúlàní. They didn't fight. Àwọn nìkan ló settle amicably. Náà jókòó yí tábìlì po, wọ́n dẹ̀ sá síbi 13 àbí 15. Mi má gbàgbé. Wọ́n sá kélekèle, Amẹ́ríkà lọ fọ́ ká. Wọ́n rí pé báwọn Kini ṣe ń lọ yìí. Tán bá wà lẹ́yọ kan, wọ́n máa threaten wa lọ́jọ́ iwájú. Amẹ́ríkà ń fọ̀ sí nǹkan, wọ́n ń rọ́jọ́ iwájú nǹkan sílẹ̀. Amẹ́ríkà ọ̀dẹ̀ fẹ́ lù tó máa lágbára jà wọ́n lọ. Wọ́n fẹ́ tó fẹ́ lé wọn kúrò ní number 1 tán wà yẹn. China dúró lé wọn lọ́rùn ni. China dúró tìkanra. China ni ò ṣe tọ́ lórílẹ̀-èdè bọ́n ṣe wà wọn. Wọ́n di àwọn o. Wọn ò ní kọ́kọ́ sọ̀kò àkọ́kọ́, bọ̀ wọ́n ń dúró dẹni tí ó kọ́kọ́ sọ̀kò sí wọn lórílẹ̀-èdè China bọ́n ṣe wà yẹn. Anything wọ́n ní ju every orílẹ̀-èdè lọ. Wọ́n lọ́mọ ogun dá Amẹ́ríkà lọ. Wọ́n ní nǹkan ìjà ogun dá Amẹ́ríkà lọ. Wọ́n ní population dá Amẹ́ríkà lọ. Ṣùgbọ́n wọ́n ní kọ́kọ́ ju òkú àkọ́kọ́. Mr. Ademola Oguntade, God bless you sir. Mi ní wáyé ti sir. Ṣùgbọ́n China ò ní kọ́kọ́ sọ òkú àkọ́kọ́. Wọ́n wẹ́n tí ó kọ́kọ́ sọ táwọn wà dá padà fún. Kódà ẹ̀bùn tó ń káànú. So ajá ń sábà ẹkùn náà ń sábà ajá ni. Amẹ́ríkà kì í tọ́ wọn, wọn ò dẹ̀ fẹ́ tọ́ wọn. So orílẹ̀-èdè Nàìjíríà wà complicated. Àwọn olórí burúkú tí ń jó tí ń so lórí fún wa. Àwọn gangan ò fẹ́ ká pín problem ta nínú. Orílẹ̀-èdè Nàìjíríà lè pín lọ́la. Ọlọ́run nítùbí nùbí tá níjà o. Nàìjíríà lè pín lọ́la. Ọ̀nà wo ni ó fi pín? Gbogbo àwọn Senate wa tá ní South West kí wọ́n jókòó lé kán mọ́ lọ sí chamber mọ́. Gbogbo àwọn House of Rep member wa kí wọ́n jókòó lé kán mọ́ lọ sí chamber mọ́. Wàláhì Nàìjíríà máa pín. So wọ́n kàn béèrè lọ́wọ́ ni Sẹ́nitọ́ Lágbájá, Honorable Kini kan, kí ló dé tẹ̀ wá pàdé? Àwọn èèyàn wa sọ pé ká má wà mọ́. Wọ́n láwọn ò ní gbàgbọ́ nu Nàìjíríà mọ́. Lo and behold, Nàìjíríà máa pín. Wọ́n á sí tried. Wọ́n ò lè mọ dájọba sí láàyè ara wọn kí wọ́n mọ involve ẹ̀yà odidi ẹ̀yà kan. Nàìjíríà lè pín tí gbogbo ẹ̀yà Ìgbò, gbogbo àwọn sẹ́nétọ̀ wọn reality ni. Tí gbogbo àwọn sẹ́nétọ̀ wọn ò bá lọ chamber. Gbogbo àwọn House of Rep member wọn ò bá lọ chamber, but lo and behold, ibi táwọn olórí burúkú ti kówó jẹnu, tí wọ́n ti máa gbowó tí wọn ò ṣiṣẹ́ fún, will they stop going there? Láíláí wọ́n ti ń jà fún upcoming election ní east, ní west, ní south, ní north, everywhere. Ní poster ti ń kún káàkiri nísìnyí. Wọn ò tí ì parí iṣẹ́ ọdún 4 o. Ọdún 4 tán láwọn ń ṣe o. Míwọ̀ ọdún 4 náà ló wà nínú constitution, ọdún 3 ni wọ́n ń ṣe, because after 3 years wọ́n ti bẹ̀rẹ̀ election next year. Tán bá dẹ̀ ti bẹ̀rẹ̀ election next year, àwọn ṣe nǹkan kan mọ́ fún dídí ọdún kan tó kù. Gbogbo governor tó fẹ́ sọdún kan tó fẹ́ lọ second term, ọdún 3 péré náà máa ṣe. After 3 years wọ́n ti bẹ̀rẹ̀ campaign for another 4 years. Odidi ọdún kan náà fi máa sáré káàkiri ṣe consultation, ṣe advert, ṣe nǹkan kan, ṣe campaign. So Ọlọ́run nínú àánú ẹ̀ ní yóò ran ìran káàró òjìrè lọ́wọ́ o. Ọ̀nà tá a fi lè pín kò lára Nàìjíríà pọ̀ gan. Tàbùrọ̀ kọ́ mọ ogun Amẹ́ríkà sínú igbó.
ńlá sọ pé làwọn kò tó máa bá Tinubu. ó fẹ́ gba Nàìjíríà ni ó fẹ́ gbé Nàìjíríà fárílẹ̀-èdè Amẹ́ríkà ó fẹ́ ta Nàìjíríà fún Amẹ́ríkà ni ńgbọ́ jẹ́ pọ̀ lẹ́ni ńgbọ́ jẹ́ pé òun ò lè ṣàkóso ó ti gbàkóso Nàìjíríà lọ́wọ́ Amẹ́ríkà. gbogbo àwọn nǹkan yẹn máa ń fa ìrẹ̀wẹ̀sì ọkàn. Okay. Prompting the withdrawal of the most personnel, however, it noted that the United States will continue providing intelligence assistance at the request of the Nigerian government. bẹ́ẹ̀ bá béèrè o bẹ́ẹ̀ bá béèrè ìrànlọ́wọ́ lórí àwọn nǹkan kan logistic intelligence á ṣe fún yín o at request. wọ́n ti jẹ́ oyè ntẹ́ ẹ̀ bá pe àwọn ò ní yọjú sí mọ́ wàhálà ilé ayé tẹ́nu. He said, and I quote, "And so that operation in the Lake Chad Basin of Nigeria not only helped the countries in that immediate region, it also helped countries globally as that disrupts the ISIS network. And then we have withdrawn much of our forces that were just there for that operation, but I continue the partnership that Nigeria has asked for to help continue with intelligence sharing and the understanding that is necessary to be able to prosecute this difficult task." The U.S. Air Force commander described Nigeria as a key regional partner with a capable military, saying the collaboration between both nations had produced notable gains in the fight against ISIS. He credited intelligence cooperation between the two countries for enabling an operating that eliminated the second highest ranking figure in the global ISIS network. He said, and I quote, "I think the partnership that we've shown recently with Nigeria, where Nigeria is a very capable and large country, it's got a strong economy, it's got a large educated population, it's got a very capable military. But there are things that we have learned in the counter-terrorism fight over several years that we were able to assist and integrate with them to help them with their intelligence and help with intelligence sharing that eventually led to a cooperation effort to where we were about to bring some unique capabilities that US brings and be able to prosecute together the number 2 leaders within the ISIS or Daesh organization, who is responsible for much of their global operations, their global media and their recruiting." Okay, sáwọn terror ò ní láǹfààní àti recruit ọmọ ogun mọ́. Alright, Anderson said the operation underscored the effectiveness of intelligence collaboration over prolonged foreign troop deployments. He said, and I quote, "So, I think as we go forward, that is an example of how we are looking at engaging with partners to help them be more effective by only bringing unique US capabilities that allow the partner to be effective in these fights. While state police may be Nigeria's next security imperative, we also called for deeper intelligence cooperation among African countries to tackle terrorism, drug trafficking, and other cross-border crimes." The US commander cited a recent multinational operation that intercepted a record 31,000 shipments of cocaine originating from South America and passing through the West African coastline, saying effective intelligence sharing made the seizure possible. He said, and I quote, "I was able to coordinate through our interagency in the United States through Africa and then notify some of the partners, and eventually it was a Spanish ship that interdicted the ship that had 31 tons of cocaine on it, and it turns out in the largest interdiction of drugs or at sea that we've ever seen." He added that sustained collaboration among African governments, international allies, and private sector stakeholders will be vital to confronting security challenges while fostering economic growth and attracting investment across the continent. Continent wo láti wá attract economic and investment Ọlọ́run ràn wá lọ́wọ́. The United States deployed about 200 military personnel to Nigeria in February 2026 to assist with intelligence, surveillance, and counter-terrorism.
operations in the Lake Chad Basin as both countries expanded cooperation against ISIS and other extremist groups operating in the region. Now, ẹ já bèrè lọ́wọ́ ara wa àkọ́kọ́, ṣé wọ́n achieve ń tó yẹ kí wọ́n achieve? Ṣé wọ́n rí nǹkan mú bọ̀? Ṣé ibi tí wọ́n fi wá sí kọ́ náà, ibi tán ti bá wa náà kọ́ ni wọ́n fi wá sí? Ṣé wíwà wọn, dídúró wọn, ṣé yóò so èso rere fún wa? Well, n tó gbé mi wá gangan, ẹ já bọ́ sórí ẹ̀ sàn-án ọ̀rọ̀ láti ẹnu captain kí ló kọ wọn náà, ẹ jẹ́ wọ́n dárúkọ wọn fúnra wọn. Retired. I have been to 5 countries to fight war. I have 5 war medals. ẹ já bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. My name is Captain Effiong Eyo, retired. Captain Effiong, retired. I have been to 5 countries to fight war. I have 5 war medals. Who truly owns Nigeria? Who is the owner of this country? Who owns Nigeria? Who is a cabal? You have been hearing cabal, cabal, cabal. Who is a cabal? Aliko Dangote. I was listening to him. He said when he was preparing for this refinery that is helping Nigeria, helping Africa and the entire world today, you see, God showed him that there will be problem between Iran, Israel, and America, and the Strait of Hormuz will be closed. Because of that, he went ahead to do this thing. But cabal fought him. Dangote said the cabal fought him, that he fought back. He remained small. They would have defeated him, just small. Who are the cabals? Who owns the cabal? Who controls the cabal? Now let's go on. Someone gave an order in Niger State before the kidnapping of those children. Someone gave an order according to the governor of Niger State. Soldiers were there. Then there was an order that the soldiers should be withdrawn. The moment the soldiers withdrew, the kidnappers entered there and kidnapped the school children. Now, mo nígbàgbọ́ pé gbọ́ nǹkan tí máàlù yìí sọ. Nígbà tí Dangote fẹ́ bẹ̀rẹ̀ refinery ẹ̀, ó láwọn kàbá kọjú ìjà sí. Wọ́n bá jà, ó ní ṣe, ó gbọ́dọ̀ ṣe, kò yẹ kó ṣe. Wọn ò fẹ́ gbà fún. Wọ́n bò ń jà, òun náà bá wọn jà padà. Ó kù kékeré kí wọ́n ṣẹ́gun débi tó fi lè múrẹ̀wẹ̀sì ọkàn wá tàbí tí ó fi sọ pé òun ò ṣe mọ́. Òun náà lọ́lọ́run gbàkóso. Alright, kí làwọn nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀? Àwọn kàbá ló ń control what? Because majority wọn, àwọn nǹkan tó tá a kó papọ̀ tí ń jọ̀rọ̀ ajé lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ni wọ́n ń control ẹ̀. Importer, exporter, lórí nǹkan gidi, àwọn ni. Ẹrù wọn kò lè má kọjá ní pọ́ọ̀tù. Ẹrù wọn ò lè má kọjá lọ́dọ̀ custom. Kò sẹ́ni tí yóò dá dúró. Now, ìjínigbé tó wáyé nípínlẹ̀ Niger àbí tí wọ́n ti jí àwọn akẹ́kọ̀ọ́ gbé. Ọ̀dà ló wá táwọn ajínigbé yẹn fi rí iléèwé yẹn wọ̀ jọ́jẹ̀tẹ́. Àwọn security ń bẹ́ẹ̀ ọ̀dà yẹn wá pé káwọn security yẹn ó kú òun bẹ́ẹ̀. Security kú òun bẹ́ẹ̀. Àwọn ajínigbé wọlé ìwé, wọ́n káwọn ọmọ ọlọ́mọ lọ. Ó wá ní béèrè wípé ta ni kàbá. Máa yìí lòun ò rìtáyà. Kò tí ì tásìkò tó yẹ kó òun ó rìtáyà, òun rìtáyà ara òun kúrò nínú iṣẹ́ ológun ni. Kí ló jẹ́ kó òun ó kú òun bẹ́ẹ̀? Òun rí wípé iṣẹ́ òun, iṣẹ́ tó ń yàn láàyò tó ń gbà, òun ò lè discharge conveniently bó ṣe yẹ kó òun ó ṣe. Àwọn ọ̀gá kan ní ó máa pàṣẹ against wíìlì òun àti tó yẹ kó ọmọ Nàìjíríà ó jẹ láǹfààní pẹ̀lú iléeṣẹ́ ológun. Ṣé gbàgbé Àkàndọ̀rà Ìkòǹkò mo sọ statement kan lórí àwọn tí wọ́n ní wọ́n ń wá àwọn ọmọ tí wọ́n kó níjọba àbílẹ̀ Oríire. Mo ní sẹ́ ṣúọ̀ páwọn iléeṣẹ́ ológun yìí wọ́n ń wọnú igbó yẹn. Ṣé ìsìnkú bìkan wọ́n jókòó sí tá a wá ń kájọ́ fún wọn? Lọ́kàn tiwa tá à ń pé wọ́n ti fẹ́ ṣe tán, wọ́n ti fẹ́ débẹ̀, wọ́n ti fẹ́ kàn wọ́n, wọn ò ní pẹ́ gbà àwọn ọmọ yìí jáde. Ṣé gbàgbé? Because ọlọ́gà tí ń control wọn, ṣebí president ló ní kẹ́ ẹ máa lọ àbí kò sí problem, ẹ̀yin ẹ kú òlójú wọn. Bẹ́ẹ̀ bá ti débì kan ṣe fàájì tí ẹ mọ̀ mẹ́mu. Bọ́ bá sì dálẹ̀ ẹ jáde ẹ pẹ́ rí nǹkan kan. Tàbí kẹgbẹ́ ti fẹ́ débẹ̀ mọ̀ tàn wọ́n títí tọ́nà àwọn ọmọ yóò fi jìnnà. Àwọn ọmọ Chibok tán kó ń jò ní eré ni àwàdà ni, eré ni àwàdà ni tí wọ́n fi kó wọn ré kọjá bọ́dà. Inú igbó Sambisa náà wọ́n wà, inú igbó Kini kan náà wọ́n wà tí wọ́n fi kó wọn ré kọjá bọ́dà.
tí wọ́n fẹ́ lè tí wọ́n fún lóyún tí wọ́n fi ta ilé tí wọ́n tà lẹ́rú táwọn ìyá àwọn ọmọ wọn fi gbàgbé wọn. Now who is the cabal? Another question ni pé sáwọn cabal kì í kú ni? Lo and behold àwọn cabal ò kì í kú. Ìdí tí wọn fi ń kú leléyìí jẹ́ n ṣàlàyé òun ni wípé to the best of my own understanding àwọn ex-president ni máa ń jẹ́ cabal lójú òye tèmi with my own calculation because nobody is more powerful than the ex-president. Torí president lórílẹ̀ lóróde Yorùbá sì ni morílẹ̀ moróde kì í jẹun àwùjọ tì. Àwọn ni wọ́n mọ̀ fún tán mọ̀gbé wọ́n ti control the country rí. Any president tí yóò bá sì jẹ yóò dé ọ̀dọ̀ wọn ní kọ̀ọ̀kan. Ẹ lọ wádìí ẹ̀ dáadáa. Ńgbà Bọ́lá Ahmed Tinubu fẹ́ contest ṣé kò dọ́dọ̀ Babangida ṣé kò consult Abdulsalami ṣé kò consult Buhari ṣé kò consult Goodluck Jonathan ṣé kò dọ́dọ̀ Yakubu Gowon. There is no way yóò consult wọn because àwọn ló ṣẹ́kù lálágbára kò tún sálágbára kankan mọ́ lórílẹ̀‐èdè ju àwọn ààrẹ lọ. Àwọn yẹn ni máa ń dúró gẹ́gẹ́ bí ìyá àgbà ni máa ń dúró gẹ́gẹ́ bí àjẹ́ ládùúgbò. Àwọn làjẹ́ orílẹ̀‐èdè. Àtẹ̀bádẹ̀ wá wò ó yàtọ̀ sí Goodluck Jonathan kò ṣẹlẹ̀ tí ọ̀jagun rí láàrin wọn. So lọ́kàn tèmi bẹ́mi ṣe rò lójú ìwòye tèmi àwọn ex-president ni máa ń jẹ́ cabal. Kí wá nìdí tí wọn kì í fi kú kí nìdí tí wọn kì í fi tán òun ni pé báwọn kan ṣe ń kú làwọn kan ń kúrò lórí àlééfà náà ń darapọ̀ mọ́. So that is just the bitter truth. The order. Who gave? Senator Adam Oshimole shouted in the Senate. Everybody was making video about that. They say, who gave the order? They must bring the person to justice. Senator Gosu Tádà Mọ̀sí Ọmọlẹ̀ kan fi ariwo ṣòfò lásán. Ta ló give order pé káwọn security yẹn kó ń bẹ̀ tán fi ráwọn ọmọ yẹn kó? Wọ́n lápá bí ó kàn wò bí orí ẹran ni. Kini yẹn ti kọjá agbára wọn, ó kọjá òye wọn. Má jiyàn dé láfáwódá, má jiyàn láfáwódá, wọn ò gbọ́dọ̀ jiyàn. Tinubu ò gbọ́dọ̀ jiyàn tán bá pàṣẹ fún. Ẹni tí ń wápò tàbí tí ẹ̀sẹ̀ ń bọ̀ ló lè pàṣẹ fún president tí ò ní gbọ́ kì í ṣẹni tó ti kú tó ti débẹ̀ rí tó ti kú ń bẹ̀ ní tí wọ́n sọ fún ni pé bá a ṣe bá nu báwa náà ṣe fi síbẹ̀ nìyẹn. Wọ́n wá fún ní reference. Ọ̀ràn tí ìgbà báyìí tí mo wà lórí oyè nǹkan báyìí tó ṣẹlẹ̀ kí ló dé tí mo fi gbà kí wọ́n ṣe kẹ́mi mi ọmọ bàbá lọ́nìí. Nígbà tí wọ́n dàgbà tó stage yẹn tẹ́rù kú tó ń bà wọ́n àwọn olórí burúkú fẹ́ ju sáyé. was here looking at him like movie. He cannot do anything. Who is that cabal that is making about you that I know and they can talk anyhow? Cannot talk. Who is that cabal? Who controls the cabal? Who owns the cabal? That Adam Shimole with all his money, at the end of the day, he cannot do anything. Who is the cabal? Who is controlling Nigeria? Now we have what we call service chiefs. The chief of army staff, the chief okay, savage chief wa. of air staff, the chief of naval staff, the inspector general of police, or maybe the chief of the bandit staff if we have another one. And we know that the overall is the chief of defense staff. Now, when you reach the time for them to take order, you reach the time for chief of army staff to give order, he go give excuse in the fear. You reach the time of chief of naval staff to give order in the fear. Now, mo nígbàgbọ́ pé majority wa náà máa ṣàkíyèsí láyé ajagunfẹ̀yìntì Muhammadu Buhari tí wọ́n ní wọ́n discover list àwọn tó ń sponsor Boko Haram ó tún nira fún government láti announce wọn ọ̀wá ní òsì kábàámbì kankan ó nira fún ìjọba ó nira fún a whole president láti announce orúkọ wọn láti gbókọ wọn síta wọ́n ẹ̀sẹ̀ ń sọ pé we've gotten their name we will announce soon bó ǹjọ́ mo ti rí náà ní ti kéde ẹ̀ síta ń tèdí nítọ̀dọ̀ tèmi later ni wọ́n ṣẹ̀ṣẹ̀ máa pè ní mọ̀ pé mi ìmọ̀ tí mo fi sọ síta ẹ̀ bá ti tètè sọ̀rọ̀ àjọ máa rọ̀ fún ẹ̀ àwọn èèyàn ti kọ́kọ́ mọ̀ tí ń ṣẹlẹ̀ náà
ká tó jọ máa bẹ̀rẹ̀ wa lábẹ́lé. It is the time of chief of staff to give order in the fear. It is the time of Inspector General Police to give order in the fear. Hey, that will never even do so. It is the time for the chief of defense staff to give order in the fear. In the fear. Say the chief of defense staff was even saying they are prodigal son. We are giving a son. They will come back. They will repent. Prodigal son. Now, is that not true? Ṣé kìí sòótọ́? Àwọn chief of defence staff ó ní prodigal son ń làwọn agbésùnmọ̀mí, àwọn ọba wọn sọ̀rọ̀ wọn ó repent, wọ́n tọrọ àforíjì, ilẹ̀ fi ń gbọ́ repentant bandits, repentant Boko Haram. Àwọn ìwo ló fún wọn ní order wípé eléyìí tó bá ti repent o, inú àwọn ọlọ́pàá ni ẹ tún kó wọn sí, inú sọ́jà ni ẹ tún dà wọ́n mọ́. Ta ló fún wọn ládvice bẹ́ẹ̀? Ẹ ti rí i pé agbára kan bẹ tí ń control orílẹ̀-èdè Nàìjíríà. Kò sáǹfààní fún orílẹ̀-èdè Nàìjíríà papọ̀ ju pé kí wọ́n pín yẹlẹyẹlẹ kí kálukú ọmọ bá tiẹ̀ lọ. Honestly. From chief of defence staff of Nigerian army, it is that man who says in the fear. Why in the fear? Who in the fear? A whole general the fear. He never do, because we will not say that the military could solve the problem of Nigeria. Allah no go solve. During the time of Good Lord Jonathan, unlike other African presidents, typically a Nigerian president who has all the power, when they were counting the election, Jonathan said he received call, threats of life, that he has to give up the election. Even though they would have killed him, president, the fear said they go kill him. Who won't kill president? That means he get person, we are past president in Nigeria. So that means any person who become Nigerian president is like SUG president, Student Union Government president. You know, as a SUG president, I mean, the people we have in Nigeria as president, they are SUG president. They don't have the power. I'm not here to mock them. I'm here to tell you something so that you pity them, so that you cry for your country, Nigeria. There must be a way out. Now, you could say, go Lord, if you're man, don't mind me, don't bring me, go grow. What about IBB? General Ibrahim Badamusi Babangida. During his book, when he was launching his book, he confessed. He said he annulled June 12 election because they threatened to kill him. Because if I now they go kill me. The whole IBB, the Baba, he said instead they fear cabal. Who be that cabal? Who won't threaten IBB? Nigerians, I don't know what they happen for this control. Me, I retire from the army voluntarily. I don't serve complete 35 years. I know why I live. Because I don't go seek this country as I don't want to continue again. Because I'm not serving Nigerian army. Now listen to me. The first lady, the present first lady, I mean, President Tinubu's wife, thanked the US for bombing terrorist location in Nigeria. Now, tẹ́ bá fojú inú wò dáadáa lóòótọ́, àmì ìtẹ́mi pẹ̀lú yín reason dáadáa. Ní December 25, orílẹ̀-èdè Amẹ́ríkà ju àdó olóró sí agbègbè kan Sókótó. Wọ́n láwọn fi pa àwọn onísùnmọ̀mí. Now, tí màá nìyí ń sọ ní pé Madam Olúrẹ̀mí Tinubu wá ń sọ fún orílẹ̀-èdè Amẹ́ríkà pé àwọn tó ń fẹ́ sí o. It means ààrẹ fúnra lára ẹ̀ kò lè ju àdó olóró sí àwọn onísùnmọ̀mí. Kò tó bẹ́ẹ̀. Bóyí ọ̀rọ̀ yẹn bá yé ẹ̀yin náà dáadáa. Kò tó bẹ́ẹ̀. Because kí ló dé tí ò lè tó ń gangan ò lè ṣe fúnra lára ẹ̀. Kílẹ̀ta ẹ̀sẹ̀ ń fi ọ̀yà sùn ká tó kù ládàá. Bí president bá tó bá sọ fáwọn iléeṣẹ́ ológun pé bẹ́ẹ̀ bá ti fojú kàn wọ́n ẹ̀yìn mọ́ pa wọ́n, àwọn èèyàn jáde lókè ọ̀yà wọ́n ní ẹ mọ́ pa wọ́n o, ẹ mọ́ pọ̀ mọ́ àwọn o, ọmọ líle ni wọ́n o, a lè fọwọ́ ọ̀tún bọ́ ọmọ wí ká fi tòsì fámọ́ra ni o, ẹ̀já pè wọ́n ká bá wọn sọ̀rọ̀ ntúbí nùbí ká béèrè kí ni wọ́n fẹ́, ká béèrè kí ni ń dùn wọ́n, ká béèrè tí wọ́n fẹ́ gbà, àwọn kan ó jáde lókè ọ̀yà bẹ́ẹ̀. In Sokoto, and she still went ahead to appeal that President Trump should come back and do more bombing, meaning Nigerian president self, get power
bomb terrorists in Nigeria. He doesn't have the power. President Tinubu is not weak. He's not weak. Of course you know. President Tinubu is in a place where we say, he just think say he go work, but when he reach here, because he say, I saw this place be, he no fit bomb. Who born him? President Tinubu no fit give order. He no fit. Don't mind all this what they do. That's when they go French, when they go Benin Republic, go carry the committee, say, na instruction they gave him. They gave him instruction. He cannot do it. He cannot do it. Okay, if he can do it in Benin Republic, why not he do it in Nigeria? Why not he do it in Nigeria? If he go in Benin Republic, look my eye. Use your brain, logically. Don't be emotional about this. If President Tinubu can go to Benin Republic and bombard other country, why not he bomb in Nigeria? This is done too much. Let me leave it for. Wow. What a revealing secret. Oyeyemi pọ́jọ̀gbọ́n lẹ́yìn tí ń wò wá. Ó yé ń kọjá àlàyé tá tún lè ṣe lọ. Gbogbo àwọn eléyìí tá ń ṣe yìí, mo fọlọ́run búra láti pé ìwọ̀nba àwọn tó ní làákàyè ṣàkíyèsí ni o. So that you won't be able to be troubling yourself too much on this country. Ó ní yọrẹ lẹ́nu púpọ̀ lórí ọ̀rọ̀ Nàìjíríà. Why can we run Nigeria as one of those things? I do tell people, pé anybody tí bá ń pariwo lórí ọ̀rọ̀ Nigeria tí ń jiyàn lórí ọ̀rọ̀ president, nìkan ló dáa, kíní kan ló dáa, kíní kan ní ọ̀dá, igbádogóje èrò wájà, òye Nigeria ò yó nítọ̀hún, ẹ pé wọ́n ẹ jẹ́ ká bá sọ̀rọ̀. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, before I can talk or I could talk about anything in life, do you know my first assignment? Màá kọ́kọ́ study kíní ọ̀hún dáadáa. Ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà. Tí nǹkan bá wọ́, á wo kíni tó fi wọ́ bó ló ṣe wọ́. Mo study ẹ̀ lóríṣiríṣi ọ̀nà. Kí ni solution? Ẹ rí pé ńgbà ọ̀rọ̀ Yorùbá nation, àjọ ń pariwo ni. Ńgbà tó yá mo wá padà, mo wá pé àwọn tó kù sákíyèsí. Kíní ọwọ́ kì bá ṣe ń ṣe lọ yìí. Ẹ já lo second thought. A lè fìjà gbà, a lè fìjà pín lórílẹ̀-èdè Nàìjíríà. Mo ní mo ti study Nàìjíríà dáadáa. First thing ni pé mo kàwé débì kan tó ní ntí ó bá sí nínú constitution ẹ lè lò fẹ́ ní other kan, ẹ lè lò fẹ́ ní country. Ntí wọ́n sọ ni wípé òfin tó gbé orílẹ̀-èdè yìí kalẹ̀ lélẹ̀, òfin tá ń tẹ̀lé lélẹ̀ yìí. And that is the reason why we have Nigeria constitution. Àwa la search gbogbo Nigeria constitution, àrí àyè referendum ń bẹ. Referendum dè lálá fẹ́ ṣe ká fi mọ̀ bóyá okay o, ṣé gbogbo Yorùbá ló ready pé ká kúrò lára Nàìjíríà. Referendum ni kò dẹ̀ sínú constitution wa. Kí wá la ṣe? Long process ni. That is, àwọn House of Rep, àwọn Senate, wọ́n ẹ̀sẹ̀ debate lórí ẹ̀. Ẹ já fi referendum sínú constitution wa tán bá fẹ́ amend ẹ̀. Bí ó dá o, bó bá di lọ́jọ́ kan ọjọ́ kan, tá a rí ẹ̀yà kan, tá a rí àwọn egun kan tí wọ́n ní ìbágbépọ̀ àti ìbáṣepọ̀ àwọn pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà kò méso rere jáde mọ́, wọ́n fẹ́ lọ ká fààyè referendum lẹ̀. Àwọn tó kù bẹ̀rẹ̀ sí ní bú mi, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣépè fún mi, wọ́n bẹ̀rẹ̀ sí ní pè mí lọ́lẹ̀ coward, ọ̀dàlẹ̀, ẹ má bá sọ̀rọ̀, ẹ má ṣàṣírí fún mọ́ o. Mo wò wọ́n pé oyè ilé ayé ò ṣe yá àwọn èèyàn báyìí torí tí wọ́n jẹ, torí tí wọ́n tà, torí follower lórí social media, torí subscribers lórí social media, torí monetization. Gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní against, wọ́n bẹ̀rẹ̀ sí ní kẹ́yìn bò mí, ogun táwí pọ̀. Gbogbo ọmọ Yorùbá, they were calling me here and there. Mr. Awíkonko, if you don't have interest in Yoruba nation, why can't you leave them? Let them do it. Ẹ̀yin ò lè ṣe nìyẹn, ẹ̀yin ẹ bọ́ sẹ́gbẹ́ kan, ẹ má bomi tútù sí wọn lọ́kàn náà o, ẹ má ṣègbè, ẹ má ṣàwo. Mi ò sọ̀rọ̀, mi ò dẹ̀dẹ̀ tẹ̀lé wọn mọ́. Torí pé once tèmi bá ti rí pé kò sójú ọ̀nà ibi tí mò ń rìn, má padà ń bẹ̀. Àsáàpù ni. Padà lójú ọ̀nà bẹ̀ mi tọ́jú ọ̀nà yẹn máa lọ. Wọ́n ń pe December kìíní kan la máa gba Yorùbá nation, mo ní kò sọ́nà ń bẹ̀. Ń gbọ̀rọ̀ òṣèlú dẹ̀dẹ̀ tí Bọ́lá Tinubu dé, mo ní tó ọmọ ẹni òṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kákólẹ̀ kẹ́sìdẹ̀ ọmọ ẹlòmíì ẹ lè látẹ̀lé.
àtúndò Èkó àtúntẹ̀lé Tinubu wọ́n ní tá a jẹ là ń wá káàkiri n ò tí ì jẹ nǹkan kan lára Tinubu látìgbà náà gbogbo àwọn tá a jọ ṣe ń gbà náà n ò tí ì dá iná bẹ nìkan kan látìgbà tá a ti tàbújá dé títí dòní why mo wà fulfilled kí ni fulfilment mi ò ní pé mo tẹ̀lé èèyàn ó sì wọlé èmi kọ́ mo dìbò fún èmi kọ́ mo gbé débẹ̀ ṣùgbọ́n mo fún support pé ẹni nìkan la máa lè approach láti tébù kéèsì olóyè Sunday Adéyẹmọ Ìgbòho mo fọlọ́n búra so now kí ni tí mo mú jáde ń bẹ̀ gbogbo àwọn tó ṣépè fún mi ńgbà náà wọ́n ti wá ń pariwo Bọ́lá Tinubu ọ̀hún lónìí kí ni tí mo fẹ́ mú jáde ń bẹ̀ ni pé mi máa kọ́kọ́ study nǹkan mo study ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àkọ́kọ́ ni pé mẹ́tàlá Bọ́lá Ahmed Tinubu ò lè tún Nàìjíríà ṣe má expect too much from him wàá wà disappointed ilẹ̀ fi wà disappointed ilẹ̀ lómi fi ń ṣépè káàkiri lórí social media náà fi ń bú Tinubu yára ń díà because expectation yín ti pọ̀ jù lórí ó ti ga jù lórí ẹ̀ èmi ò expect nǹkan kan látọ̀dọ̀ ẹ̀ ní ó jẹ́ kó rí bákan bákan lọ́dọ̀ mi lo and behold arajọ ni gbogbo wa ni mo fọlọ́n búra ara gan tún lè fẹ́ ní èmi gan ju majority àwọn tí ń pariwo lọ but I won't show it torí mo study situation life ń gbé kí nǹkan tó dáa yóò kọ́kọ́ bàjẹ́ àti pé tí nǹkan bá ti bàjẹ́ kọjá àlà kẹ́ ẹ tó rí tún ṣe yóò gba sùúrù àtọgbọ́n bẹ́ẹ̀ bá da léwó nísìnyí if care is not taken ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ padà láti foundation ni because tẹ bá ń pàṣẹ lọ ńgbà tẹ bá tún ba débì kan lẹ́wọ̀ pé ẹ dẹ̀ ṣe mistake o ó dẹ̀ yẹ kẹ́ ẹ kúkú wó palẹ̀ gan block mélòó lẹ́wà fi bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ tẹ́ ẹ kúkú ṣe tán n tó ń ṣẹlẹ̀ pẹ̀lú Bọ́lá Ahmed Tinubu nù ká ní Bọ́lá Tinubu tó ṣe gómìnà ìpínlẹ̀ Èkó ní Bọ́lá Tinubu tá a tètè ráàyè rọ́wọ́ Àbújá Nàìjíríà ò tí ì ní bàjẹ́ tó báyìí ọdún mẹ́jọ Buhari òun ó fi polúkúrú musu gbogbo nǹkan ni ibi tí problem wà ti bẹ̀rẹ̀ nu because nonchalant attitude ni Buhari fi ṣèjọba ọdún mẹ́jọ he doesn't know anything he doesn't care about anything gbogbo nǹkan bá ti gbé wájú ẹ̀ náà lọ́dà ntẹ́ bá ti lọ́dà ọ̀dà ntẹ́ bá ti ní ọ̀dà kọ̀dà. So that is the reason why tá a fi níṣòro lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí. Now majority wa tí ò wá study life a máa argue pẹ̀lú ara wa Peter Obi ni Atiku ni Ìgbàdógójì èrò wájà Tinubu ni meanwhile kò sí kankan nínú wọn tó dáa ṣùgbọ́n Yorùbá ní tá a bá mú sàkọ̀tún tá a mú sàkòsì ìsàkúsà náà ni ó kù ń bẹ̀. Wọ́n wá níbi tá a bá máa jẹ ọ̀bá sí tá a bá rí ńlẹ̀ lókù tá a jẹ Bọ́lá Ahmed Tinubu la rí ńlẹ̀. Ká ní bó ṣe wù wá ni ká la rọ́lọ́gbọ́n ọmọ kan tó jẹ́ ọ̀dọ́ tó kúnjú òṣùwọ̀n bọ̀lú àǹbì o ẹ̀yin ọ̀dọ́ náà ò tó ní support ẹ̀ tó ní dìbò fún torí kò ní fún yín lówó. So mo máa ń sọ fáwọn èèyàn as far back as 2008 irọ́ 2018 ń pé tẹ bá fẹ́ kí Nàìjíríà ó dáa ó di ọjọ́ tẹ bá stop láti máa gbowó lọ́wọ́ olóṣèlú ìgbà náà lẹ tó ní hope ni mo pè yín sọ pé tí Nàìjíríà ó dáa o ìgbà náà ni hope tó wà wípé orílẹ̀-èdè yìí máa dáa lọ́la. bọ̀tọ̀ olóṣèlú wá ó fún ọ lówó ọgbà àbí kó tó dìbò kọ́kọ́ tẹ́wọ́ gbowó ná ó ti gbowó ọjà rẹ̀ ọjà lọ́ta ó ti gbowó ẹ̀ kò yẹ kó complain mọ́ kò sépè tẹ́ fẹ́ ṣe fólóṣèlú yẹn kò lè mú láéláé. So torí pa wá study Nàìjíríà kò túmọ̀ sí pa gbọ́dọ̀ ní lọ́kàn pé kò ní dáa torí pa afẹ́ kó léde Yorùbá ó yẹ jáde lára Nàìjíríà torí pa kì í ṣe ara kan náà torí pa kì í ṣẹ̀jẹ̀ kan náà torí pa kì í ṣẹ̀yà kan náà torí pa ṣe ẹ̀sìn kan náà. ẹ mọ́ máa ń dè mí o báwọn kan join Christian àwọn kan join Muslim ẹ̀sìn ara wọn wọ́n ń ṣe because ẹ̀sìn méjèèjì ń kò help wa láti bí síbẹ̀ yẹn ẹ foríjì mi o ẹ̀yin Christian ẹ foríjì mi ẹ̀yin Muslim ẹ̀sìn méjèèjì sẹ́ kò ràn wá lọ́wọ́ níbi kankan
ó fi kún yà àti ìpọ́njú wa ayé wa ni kò ẹ̀pù wa kí làwọn àfáà ń jẹ kí ni iṣẹ́ wọn tó ń jẹ kí ni iṣẹ́ pásítọ̀ kí wọ́n ń jẹ kò ẹ̀pù wa ẹ sọ̀rọ̀ àdúrà tá a ti gbà Nàìjíríà ìwónú ẹ̀ lọ́gbà ẹ má jà lọ bẹ̀ ọ́n so ọ̀rọ̀ lórí àwọn kàbá Bọ́lá Tinubu náà sì gbọ́n ṣùgbọ́n àwọn kankan ń bẹ tí Bọ́lá Ahmed Tinubu lè ṣe ṣùgbọ́n tí ó bá kù gẹ́ngẹ́rẹ́ kó kúrò lórí àlééfà kò gbọ́dọ̀ gbìyànjú ẹ̀ àkàndá ọ̀rọ̀ àwọn kòǹkò ọmọ kékeré ni mí lóòótọ́ ṣùgbọ́n mo gbìyànjú láti ṣe àwọn ìwádìí tó pọ̀ ẹ̀rí gbẹ́ngbà Yorùbá Nation fúnra mi mo jáde wípé nínú ìlú bíi 15 tí wọ́n pín orílẹ̀-èdè kan ṣoṣo ní ó fi jà pín ìyẹn náà ni Soviet Union tá a mọ̀ sí USSR àwọn 14 tó kù ogun ni wọ́n fi pín ẹ wá wò ó tán bá fogun pín kì í bẹ́tà fáwọn méjèèjì apá kan ó rù sókè apá kan ó lọlẹ̀ pátápátá ẹ mú North Korea àti South Korea ẹ fi wọ́n ṣàkàwé ẹ mú Sudan àti South Sudan ẹ fi wọ́n ṣàkàwé àtòríṣiríṣi orílẹ̀-èdè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n fìjà pín tán fìjà lọ kì í san mọ́nà fáwọn méjèèjì papọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ọ̀dẹ̀ lè jà èmi náà mo jáde mo sọ pé mo study Nàìjíríà dáadáa mo rí pa àlè jà mọ́ ńbo la fẹ́ fi ṣe meeting point ńbo láti jà ó lè kú ìjà ọ̀rẹ́ inú igbó wọn fọ́dọ́ rẹ̀ ń jò ní kò tí ì sí ti ń jọ̀kadà kò tí ì sí ti ń jòfosùn kò tí ì sóhosù kò tí ì sí gbógbí kò tí ì sáwọn ìlú tí ń bẹ lójú ọ̀nà ọ̀rẹ́ ò tí ì tóbi tó bó ṣe wà ìwọ̀n ò tí ì ní bíríìjì sọ́rẹ́ lè gbà kan forí bọ́ǹbù já bíríìjì àwọn ṣébìín ni ó wàá gbà kéèyàn kan gbógun kọjá nílùú àwọn wọn kọ́lé ohun gíláàsì rẹpẹtẹ oríṣiríṣi báǹkì lójú ọ̀nà oríṣiríṣi kọ́ńpínì oríṣiríṣi mansion ẹnìkan wàá gbà kẹwàá kógun wọnú ìlú òun ẹni tí ń kógun bọ̀ láti nọ́ọ̀tì níbo ni ó kógun bọ̀ gbà wọlé Yorùbá ṣé Kogi ni ó ti dúró ni àbí yóò kọjá Kogi sínú Èkìtì kí náà fẹ́ gbé wá. God bless you, Mr. Say Meg Rotimi. God bless you, sir. Mi ní wáyé tí sir. God bless you, sir. Ṣé Kogi ló ń tọ̀ wọ́n ti dúró? Ta ni ó gbógun wọ̀lú Ìbàdàn látòkè Ọya tàbí láti ilẹ̀ Yíbò? Bó bá gbógun wọ̀lú Ìbàdàn, bó ló ṣe jáde? Bó bá dúró sí Ìwó ròdù, ọmọ tí yóò ná wa ni. Kò ju ó dọ̀pù lọ, á do dọ̀pù lẹ̀ lásán ni. Ọ̀nà tó ọ̀nà géètì tán bá ti páàkì tírélà kan sójú ọ̀nà ń bẹ̀. Àtọ̀nà tó wà wò àtọ̀nà tó lọ tírélà kọ̀ọ̀kan kan fi dábù ẹ̀. Ọ̀nà tẹ́ fi gun bíríìjì lọ sọ́nà Ìbàdàn tírélà kan ń bẹ̀ ń. Ọ̀nà tẹ́ fi sọ̀kalẹ̀ láti bíríìjì ọ̀nà Ìbàdàn tírélà kan ń bẹ̀ ń. Ọ̀nà tó lọ sọ́nà Ifẹ̀ tírélà kan ń bẹ̀ ń. Ọ̀nà tó tọ̀nà Ifẹ̀ wá tírélà kan ń bẹ̀ ń. Ọ̀nà tó lọ ọ̀nà Ìwó tírélà kan ń bẹ̀. Ọ̀nà tá fi gun bíríìjì máa lọ sọ́nà Ọ̀jọ́ tírélà kan ń bẹ̀ ń. Ọ̀nà tá fi sọ̀kalẹ̀ láti bẹ̀ tírélà kan ń bẹ̀. Ká máa wu ẹni tó kógun wá bí ó ṣe ráàyè lọ. Bí ó ṣe escape jáde kúrò ń bẹ̀. Mo rí pé a lè jà. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn ará Lẹ́kì Àtàjà ṣé wọ́n lè gbà kógun ọwọ́dọ̀ àwọn. Níbi tẹ́ ti máa rí ilé 1 billion naira, ilé 2 billion naira, ilé 3 billion naira, mansions lóríṣiríṣi. Tó jẹ́ pé ògèdè àdó olóró kan péré yóò jẹ́ túútú yóò sọ deruku lásán. They will never pray for war. Ntọ́ bá wá rí ntọ́ ṣẹlẹ̀ sí Iran, tó ṣẹlẹ̀ sí Syria, tó ṣẹlẹ̀ sí Lebanon, tó wo ọwọ́ kékeré tó ra bà wọ́n Qatar, tó wo ìjà Israel àti Palestine lórí Hamas, ó ń tọ̀hún ẹni tó wo ìjà Russia àti Ukraine kò ní sọ pé kógun ọ wá mo ní Nàìjíríà ò lè jà
àti yọlẹ́ gbogbo a fẹ́ gun car tó nice a fẹ́ sùn nínú ilé tó make sense sẹ́mi lẹ́sọ̀ pé kí n wá gbébọn lọ́la nísìnyí tí wàá dá yín lóhùn àbọ́lọ́ ń fẹ́ kọ̀ yín ni ìbéèrè tí ń béèrè lọ́wọ́ yín ni pé sọ́wọ́ ń ro ẹ̀yìn gangan ni wọ́n ní kẹ́yìn ọmọ jà gbogbo alárọ̀ ọmọ wa lọ léèwé afẹ́ kan di doctor kan di lawyer kan di engineer kan di nǹkan ta ni ó wà gbé K47 lọ́mọ tiẹ̀ lọ́wọ́ pé kò ń sọ lójú ogun ayé ti kó ní gbogbo yẹn lọ́jẹ̀ ń wo wípé ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà pínpín a lè fi jà pín nǹkan ẹyọ kan tá a lè fi pín òun náà ni referendum mo advice yín gbà náà ègbà ni mo láwọn olóṣèlú ń wá ipò òṣèlú ní moment yẹn ẹ já negotiate pẹ̀lú wọn ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Senate a fẹ́ nǹkan méjì lọ́wọ́ yín ẹ má fún wa lówó ẹ tọ́jú owó yín a fẹ́ kẹ́ bá wa fi referendum sínú constitution Nàìjíríà wọ́n tó fẹ́ lọ House of Rep a fẹ́ kẹ́ bá wa fi referendum sínú constitution Nàìjíríà torí tí ó bá pé wa mọ́ ká lè sọ pà ń lọ kò sẹ́ni tó dàgbà náà kálukú ń tẹ́wọ́ gbowó ní 5,000 10,000 ṣé ẹ̀ tí ì ná tán nígbà náà wọ́n ti kó mi ìdè báyìí election tó ń bọ̀ 2027 wọ́n ó tún fún yín lówó ẹ̀ tún gbà á ẹ̀ tún jẹ̀yẹ̀ ẹ̀fọ́dún mẹ́rin ẹ̀ máa complain ẹ̀ máa ṣépè fún Tinubu wọ́n fáwọn governors lówó rọ̀gùnrọ̀gùn kò yọ sí wa lára ń state kò dẹ̀ lè yọ sí wa lára ń state torí pé governor kọ́ ni ó bọ̀ wa nǹkan amáyédẹrùn ní gómìnà ó fowó ìlú ṣe nǹkan amáyédẹrùn mélòó la wá ń rí nínú ìlú but still ọdún mẹ́rin gómìnà ń wá gómìnà ń lọ ọdún mẹ́rin sẹ́nítọ̀ ń wá sẹ́nítọ̀ ń lọ House of Rep member ń wá wọ́n ń lọ alága ìjọba àbílẹ̀ gan wá wọ́n ń lọ èmi ò lágbára láti stop wọn ẹ̀yin náà ò lágbára láti stop wọn á kàn mọ́ complain lórí social media náà ni táwa ni kàbá ta ló ń pàṣẹ kí wọ́n lọ jíyàn gbé àwọn wo ni ń kó èrè lithium nínú Old Oyo National Park àwọn wo ló ní ká máa jíyàn gbé káàkiri tí wọ́n wá fi sọ́ diṣẹ́ ṣé gbogbo àwọn nǹkan yìí máa dópin àbí ò ní dópin ọjọ́ wo ni ó dópin ọ̀nà wo ni ó gbà dópin ẹ̀yin ọ̀mọ́ èmi náà mọ̀ á ti wà nú ọkọ̀ Nàìjíríà Báyọ̀ Adégbóyèga of blessed memory ọkọ̀ olórin jò ní ọkọ̀ Nàìjíríà mọ̀rẹ́ lójú wa gbami ta ni yóò tu ọkọ̀ yìí dé èbúté ayọ̀ ó wá tún kọ́ lórin òdòdó nígbà orílẹ̀-èdè léèké ká fìmọ̀ ṣọ̀kan kájọ gbogbo ilẹ̀ yìí ga á lè fìmọ̀ ṣọ̀kan Nàìjíríà pé ká Hausa Fúlàní Yorùbá Ìgbò Niger Delta kan fìmọ̀ ṣọ̀kan kò possible òdòdó nígbà orílẹ̀-èdè léèké ká fìmọ̀ ṣọ̀kan kájọ gbogbo ilẹ̀ yìí ga nínú ẹbí mi níbi iṣẹ́ mi àti lórílẹ̀-èdè mi alátúnṣe ni mo fẹ́ jẹ́ Nàìjíríà ń mọ wá ìlọsíwájú rẹ gbogbo àwọn tá a wà lọ síwájú Nàìjíríà sáwà gan lọ wájú báyìí gbogbo ìṣòro tó ń dojú kọ Nàìjíríà èmi ṣèbó bọ́ sábẹ́ ìsọ̀rí mẹ́ta o gbogbo ìṣòro tó ń dojú kọ Nàìjíríà mo ṣèbó bọ́ sábẹ́ ìsọ̀rí mẹ́ta o àìṣòdodo ẹlẹ́yàmẹ̀yà pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn àwọn ló ń yọ wá lẹ́nu orílẹ̀-èdè tọ́lọ́run dání afúnni nípa ìṣòdodo wọ́n ti sọ wá dàtọrọ jẹ ọ̀rọ̀ tó yẹ ká pín díẹ̀díẹ̀ kó kárí mo ṣe báwọn èèyàn díẹ̀ o wọ́n ti fọnìrú gbẹ́sẹ̀ lé ọgbọ́n ń bẹ lórí ìwé ẹ̀rí ń bẹ lọ́wọ́ okùn ń bẹ lára a ò mọ̀ ríṣẹ́ fi ṣe.